o ní liberty láti fẹ́ ìyàwó mi. How? Ade, please do it. Ẹranko tó bá ṣeré lẹ́yìn ọgbà òun ni kókó ń pa jẹ o. Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. It is just unfair. Sumbo, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ṣájà bù yín jẹ ni. Sinima titun Ìdà Ìfẹ́, Sword of Love, to love and to let die. Ìdà tó gún olólùfẹ́ nínú tó kà tí ọ. Òmùgọ̀ a máa bú àwọn ọlọ́gbọ́n. Afọ́jú a máa júwe ọ̀nà fáwọn tó lójú méjì tó fi ríran kedere. Wèrè a máa pẹ́ gbogbo ẹni tó bá ń fún un nímọ̀ràn bá sọ òtítọ́ ọ̀rọ̀ ní wèrè. Ìdà Ìfẹ́ ni Sword of Love. Kọ́lọ́mù ṣàánú ẹ̀yin obìnrin. Ẹni tẹ́ ẹ bá ti ń fẹ́ kì í lárùn kankan lára. Ọ̀rọ̀ kékeré àwọn sinima titun Ìdà Ìfẹ́, Sword of Love. Ọláyínká Solomon Ogomoṣin ló produce yẹ. Ibrahim Yekini tẹ̀lé ló direct yẹ. Starring Ibrahim Yekini tẹ̀lé. Joseph Momo. Ọláyínká Solomon Ogomoṣin. Kẹ́mi Taofeek. Fatai Solomon. Martini Ọ̀gbẹ́bọ̀. Saheed Bayonle. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinima titun yìí, Ìdà Ìfẹ́, Sword of Love. Kúrúṣẹ́ báyìí. Kọjá bẹ́ẹ̀, grab your copy now.